abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi se bi oba ni si oni wa kilo bi se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi se bi oba ni si oni wa se bi oba ni si oni wa ibi ni si oni wa abe glory adura nga ni bi se bi oba ni si oni wa ku ojumo ojumo re ojumo dunun lo ba wa e tun ka bo sori eto na ito alagbara ni iri wuro nibi ti olorun tin ba akaimoye eniyan to tin ba yi won pade wole tin be nkale olorun a lo wuli re fun wa lati tun gogbo ko sese laye wa lati tun se a gbo iwaaso alagbara nla a gbadura to ninanu a wa tesi si awon eri ti fun ni ni igbagbo to jile be se ngbo wa tokan tokan olorun a baye yin pade be ti ma se niyan Olorun se bi oba o be ti ma se niyan Olorun Mustafa o be ti ma se niyan e ti se yi o amo pe wa je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo mi ni oni ojo aje ojo Monday bi o ba gbagbo ni oruko Jesu te Nazareti owo iyanu oya ko wa ori amen loruko Oluwa ko wa ori amen ya ki ororo ye ko wa lowo e ase ma jade aye e ma nituma ororo ye ma se ise agbara gbagbo mo ti enu me bo e je Jesu mo kede saye e gbogbo bi to ti se ase ti last week loruko Jesu oya lo se ase yori amen awon ise to se ku ye oya lo pari e amen oh ani ireti ayo re to sei o ma bo si amen abo olorun daju amen wa de se bi oba amen yesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba se bi oba lati jo seed of golden church land of reality se bi oba bus stop gbare mu idiobi airport area ni ilu ibadan waka lo si seed of christ golden church olorun mustafa joko si be to se ninu ri ajo atadua 50 days fasting and prayer alaṣẹ fún apostle smo mustafa jp baba se bi oba lọdọọdun yẹn ti 2021 gbogbo alaṣẹ yọrí ẹni ni jesu kẹpẹ oyè jẹ lọ gbàdúrà láti ọjọ sunday 17th january the sunday 21st march ni jesu yóò ti kánmẹ́lì ẹ̀mí àṣẹ ti lórí o agbára àṣeyọrí power of success ni àkórí ìrìn àjò àwẹ̀ àtàdúrà ti 2021 yìí ohun rere gbogbo tó ṣòro ṣe fún ọ afẹ́ ti pàṣẹ ìwà láyé agbára ọlọ́run tó ń fọ nínú ayé apostle smo mustafa lọba ṣe bí ọba yọ̀ǹda agbára ìgbẹ́dídé iṣẹ́ rere àṣeyọrí àtàlùyọ fún wọn náà gbogbo ọjọ́ sunday aago mẹ́jọ òwúrọ̀ ní iṣẹ́ agbára ti máa bẹ̀rẹ̀ agbára láti ṣe bí ọba gbogbo ọjọ́ wednesday bẹ̀rẹ̀ láago mẹ́sàn-án gbogbo ẹ̀ nínú ìjọ seed of christ glory church international láti ọ̀rẹ́ méjì hope junction tàbí airport road ẹsẹ̀ fún olókàdá pé tí wọ́n ti ṣe bí ọba lẹ̀ lọ láàrin àwẹ̀ àgbàdua 50 days ti 2021 yìí ni ó ọ̀rẹ́ wa wá gbàdúrà kí ìwọ náà máa ṣe bí ọba ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára àṣẹ tí ò yí padà ta ló gbàgbọ́ kó sàmì bí olúwa ti ń bẹ tí èmi rẹ wà níwájú olúwa ẹni tí èmi dúró ọwọ́jà ogun ilé bàbá tó ń bá ọ̀rìn rẹ̀ ajo ojú oorun lónìí iná jó wọn ayé rẹ̀ afọ yéésù olúwa wa a ti wà lábala àlá báyìí ẹ káàbọ̀ sí abala àlá lórúkọ jésù ọ̀rọ̀ yẹn adayọ má jẹ́ mú ọlọ́run aṣọṣẹ fún yín ògo yín máa jáde àlá tó wà bí mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ ìránṣẹ́ lòun lálà lójú àlá rẹ̀ olórí pé òun jẹ rice 1 òun rí pé òun jẹ ẹ̀wà 2 lójú àlá kan náà ó tún jẹ ẹ̀bà 3 number 4 òun rí pé òun jẹ ọbẹ̀ tó ń fà then òun tó wá rí pé òun jẹ èso now ó tún wá rí pé òun rí omi tó pọ̀ gan-an bí omi òkun ọ̀pọ̀lọpọ̀ ẹja sì wà ń bẹ̀ àmọ́ nítorí ẹ̀ ni pé bóun ṣe ń mú ẹja wọ̀nyẹn lọ ń jábọ̀ kúrò ní ọwọ́ òun now ó dẹ̀ ṣe gbogbo eléyìí títí títí ó tún wá di pé omi ẹ̀gán tó fẹ́ gbé òun pàápàá lọ títí ó fi tají ẹ gbọ́ ìtumọ̀ aláì ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nídìí bí omi yẹn túmọ̀ sí agbami ayé
odo yen lo nti kakiri now se wa ri opolopo eja to mu to njabo o na ni ogun amubo to nja ki ran se ko won to se laye amubo niyan o o meja o npada jabo bi omi yen se poto now rice to nje eleyi o ko ni je ki o ma ni agbara lati ma gbadua ewa to nje iyen dara so wari e ba to wari yen iyen o dara obstacle ni eba to ba je eba loju ala abi o je amala loju ala mejeji ko dara but eso to je iyen dara iyen lo sustain ye bi o ba je be nkan ti worst now adura la lo gba number 1 o ma gba dua agbara dua ko lo ko gbe wo number 2 o ma gba dua gbogbo ibode to ti wa lara re ko lo wo le jade number 3 agba mi aye ti aye ju o si ti o je o le ni fokan bale tori to ba ra re nu omi to ba tin ti o lo ai ni fokan bale lo nje be o le po fe gbe o lo luruko Jesu agba mi aye ko ni gbe o lo amen oro re ni di adura loruko Jesu wa bori amen eje sare so ile yin na sey olohun lala pe ori pe enikan ko owo nla bi owo ile okere bi dollar fun oko ohun o de po o ba so fun oko pe ko ma pe fun awon eyan oko wa bere si npe ni oju ala yen o fun ohun na won jo bere si npe ngba to stage kan iyawo lo wa ri owo nla lowo obere kana te pe owo ipo ma yo pe to npe o re bi kan wa ro pe ah e to ku yo won toju e furara ohun so ori alai npo we fun o olorun eleda to daye atorun o fe ran o ni irin ajo tori pe won ni ko lo ma pe ni asore kiri ni e wara lo fe lai lowo lowo e lo pin oro olorun ka kiri olorun fe lo o titi de ile okere to ba le jo dara re o kede herere titi lo si ile okere to ba wa mura ibukun ma seku fu o to ba se oni bi adura loruko Jesu ogun aye oni bori e gbo mi iwo to gbo yi awon ilere ati majemu kan be ta ni fun loju ala loruko Jesu o ma wa si ibuse amen Jesu oluwa wa amen abi glory se bi oba ni si oni wa olorun wa ti o yi pada gbogbo en to gbo ohun mi mura sile lati sami mo ki gbe no wara owo olorun ati agbara re nje ko se awari re nibi ti ogo re wa owo olorun ma ti o debe loruko Jesu amen wara anugba amen Jesu oluwa wa amen na mo fe gbadura kan fun loni so pe oni lojo Monday o de ni awon irin ajo to ma rin opolopo e da niyan to ba irin ajo wa ri pe won orin omiran aseyori emiran kakaka sele ari pe ko bo si nkan kan sele laye e awon ko wa se pe awon ton ba ri ni problem won won de ni mo wa kan ni pe boya won jo so re won jo rin o n foro lo awon kan be to le foro lo awon kan be ti aye ti ba de bi wi pe to ba foro lo won nkan yen o le bo si so mo pe le ta wa ile gan awon alagbara kan wa to pe won ma monitor elomiran gbogbo to ba se pata ni won mo oniruuru ona na fi mo e to popular dingi awon agba awon kan pe ni ayepe ni ri akiti yen awon kan wa tan pe ni glass yoba pe ni dingi won wa ta pe won ma lo ohun lo common tawon yan mo I pe won mo fi monitor ogo eje ki so fo isasu awon agba wa nle e tan ba ti fowo bi la bayi gbogbo to se pata won ti ri ikoko yen wa nile baba e tu won lo tu won fi monitor irin ajo e se won to ti ni Jesu dada to ti faye fun Jesu to ti gbe mo laye nu aye gba mi dada ti won ba wo irin ajo eniyan ti won ba lo muru eni be lore o ma ko bayi o de ni mo awon kan wa ti aye ti wo laso akisa won le sase yori until igba ti na fe jo won to ba ti jo gbogbo akisa ye kan lara e nigba na lo to bo to na mi fe ko ba ru awon eleyi dan kan po lo se yi to ba ti ba won irin ajo
ko ki je ki aladua ko ri padua o gba ta lo nbari ti kan daru ta lo pade tin kan yi omo ene kan lo pade na tin kan wa daru o sele si oko ni kan ta npe Davidi ninu we mo keje to ri bayi emi olo je ko mo pe eleyi kan da ma bari o if not ibaku si ogun Absalom ibe ni baku si na eja confirm we mo wa ni first second Samuel chapter 15 eja ka wo verse 32 and 33 Samuel kejori ke dogun ese keji le ni ogbon yes o si se Davidi de ori oke se mo pe won lo nsere lori oke won lo ngbadua ni elomi o mo kan to ngba so pe ladua o le lowo lowo dagbadagba logbologbon ko so po gbadua mo afi to wa pe ibi to wa o ti te olorun gbo mi dada ibi to wa be ni aye ogule like o wa nbe bi o se janyan bo ni won wa. And that is why to fi monitor ni o sa ti ni oru tan wa ire ajo won fe mo plan yen won fe mo to fe se igbese to fe gbe won fe mo they are working seriously ninu yara poko so iwo lo gboro simi Davidi ko relax ri to ba ko lori oke o lo pe tele bo de le ma ma yin olorun ni a bo so sile a yin olorun ogo be ni akoni awon akoni eniyan ti won wa le ti won fi ku be ni ma yin osogun nu na ko si ogo na o ma se mo ni tori pe o mo bo se ni ajo adua be ni so nigba to wa lori oke e gbo to sele yes nibi ti o gbe wole sin olorun nibi to gbe wole to sin olorun si wo usai ara aki ni usai ara aki o si wa lati pade re o wa ba Davidi mi ti sin gbadua elomi o lo gbadua ni o mu wahala de ni ko mo o sele na Abraham ma to lo npe to lo mu lo ti dani ko gbe wahala lo mu dani and that cause a lot of delay ninu re ajo ma yen o ka story ma yen ni ntoju eri kilo fa nitori pe o mu wahala dani lai ma ta lo disi eru e ta lo disi bag to gbe travel to fa wahala saye you need to pray must truly him ba bo ba gbagbo bi oluwa tin be ti emi e wa na waju oluwa eni ti emi duro en ti ori e gbabode o ni bari re ajo amen kin Davidi wi e ka we Tonti aso re yiya. Ati eru pe ni ori re. You can see. Yes. Davidi si wi fun pe. Davidi wi pe. Bi iwo baba mi koja. O se wa yi o. Iwo je idiwo fun. O baba mi koja oludiwo patapata ni o mi o fe ri o. O de se kini o. O de ya yo die ko ma lo nti e. Kiakia lo ran se ma lo. Alakoba ni wo. Mo gbadura. Loruko Oluwa. En to ma da irin ajo reru o ni pade e amen o ye ki o gan fenu e so wa fenu e so so pe alakoba jina si me alakoba jina si me jina so ko me jina saya me ma tula ka bo sheria loruko oluwa orun ba le jina amen je ki ororun yen mo fe lo laro yi toro ogboro pade won to ba ri o ma sa fun ni to ba ti ko pe e ma fo ken ororo mi e ma se wuli mi nebi Psalm no so be 105 verse 15 e be ko ni mo lo now mo fe ko mo po ororo ye o fi yara re si mi mo bo si njare loni akoko ni yen wa gbo so ori bi se mo fe ko gbe dan lo be aga to joko o ya si mi mo ko to kuro le ale re si mi mo you are not everywhere so bu ti o ta yen lo ya si be ya si mi mo kini we so du wi ni ori ogbon ese kene de ni ogbon Exodus chapter 30 and verse 26 kilo iwo si ta ninu re sara go ajo iwo ta ninu ororo yen sara go ajo ati apoti erin ni atapoti eri yes ati tabili table to tin taja table office ye you need to anoint your table your chairs and your documents yes ati ohun elo re gbogbo eyan lo ma ya soto this one ti oluwa ni touch not o ma to wa sori table eni won ka ko wole table won soro kilo mo to wa lowo won so my enemy ni inu je my friend so need that is sora gidi call the gbadua so nigba to ba ti ya table yen si mo to ba fowo kan inu a ma jo ni
ẹnu ọ̀nà ìgbà tó bá fi sọ́wọ́ tọ́ ya tẹ́bù sí mọ́ tọ́ ya sí àti mọ́ ẹnu ọ̀nà wà fọwọ́ yà sí mi mọ́ so orí yẹn mi dá sílẹ̀ púpọ̀ ó ti kú ọ̀nà ìyànà sẹ́ni yẹn even though káà ẹ kò yà sí mọ́ kò tó gbé jáde and not everywhere and become fire it is then you become a dangerous another person mo fọ́ kàn mọ́ ó ti dìde jà so bó o ṣe ń jáde mo pa ní àṣẹ bí olúwa ti bẹ tí èmi rẹ wà níwájú olúwa ẹni tí èmi dúró láti òní lọ òkùnkùn kì yóò lè fọwọ́ kàn ọ́ agbára ń bẹ láyé tó bá ti àná ìtẹ̀mọ́ gbàgbé gbogbo àwọn ègún burúkú àwọn èpè tí wọ́n ti sẹ́fún last week yẹn ó parẹ́ nìyẹn lójú ẹsẹ̀ ni àná ti ń pẹ́jà yọks gbogbo àwọn ègún àwọn èpè kéékèèké yẹn á parẹ́ lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ ni Isaiah chapter 10 verse 27 ló sọ bẹ́ẹ̀ lórúkọ olúwa agbára ìsírẹ́lì ó máa di ọ̀làmúre ẹ̀jẹ̀ ni a ò ti ṣẹ́wọ́ sí mi oní time ti lọ ẹ̀jẹ̀ á sọ́dọ̀ la a máa ṣètò kù lọ́la gbẹ́ẹ̀rí wọlé. Kí ló já sí ẹ̀mí ẹ̀mí. Mama kí ni orúkọ yín. Orúkọ mi ni Olúwa Tóyìn Òní. Sorry, ẹ stop there. Engineer. Mama ẹni ẹ rí. Bẹ́ẹ̀ni o. Kí ni orúkọ yín. Orúkọ mi ni Olúwa Tóyìn Òní. Àdúgbò wo lẹ ti wá. Ìkòròdú Ìṣàwò. Kí ni o tí Olúwa ṣe fún yín. Olúwa ṣe ìyanu fún mi lórí ọmọ ọmọ mi tí mo mú wá ẹ. Ó jẹ́ SS ni. SS ni máa ń gbé káàkiri káàkiri tí kíni ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí báyìí ìjọ márùn-ún kò ní dìde ó máa parọ́ ẹ̀yìn mi orí mi my stomach my leg my face ní alẹ́ àná ọlọ́run ṣe bí ọba ṣe ìyanu nínú ayé mi. Bí gbogbo ẹ ṣe fẹ́ bọ́lé sí láti ọlọ́run sọ pé ó ti tó fún mi bó ṣe bọ́lé sí láti my back my stomach ti worry me. Mo wá pé ọlọ́run ṣe bí ọba ó dẹ̀ dá mi lóhùn. Ọlọ́run ṣe bí ọba yẹn dá yẹn lọ. Ó dá mi lóhùn láàrin ìṣẹ́jú márùn-ún tí mo fún ní òróró báyìí. Ó dẹ̀ fún ẹ̀jẹ̀ dẹ̀ mi tó sùn sí pé grandma everything I go everything I go everything I go mo ni praise the lord o ni hallelujah láti àná yẹn báyìí kò sí nkankan mọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ dẹ̀ ni ó yí àìmọ̀ àlórí ẹ̀ tí mo máa fà tí mo máa gbé kákàkiri kákàkiri mo dúpẹ́ lọ́lọ́run fún retí o ṣe bí ọba ṣe láti àná yẹn ẹ gbúra ìsìn yẹn mọ́ náà rẹ̀ o ṣe ló ń ṣeré ẹ̀kiri látàárọ̀ tó ń ṣeré ẹ̀kiri látàárọ̀. Olúwa ṣeun mo gbàdúrà wípé ní orúkọ jésù ẹ̀rí yẹn á máa pọ̀ sí àmì jésù ogun àìsàn eléyìí tí ọlọ́run ti ṣẹ́ nínú ayé ọmọ yẹn lórúkọ jésù àṣẹwọlẹ̀ ló máa jẹ́ àmì jésù ìwọ ọmọ yìí lórúkọ jésù ò ní ṣàìsàn àmì jésù lórúkọ jésù ò ní ṣàìsàn àmì jésù mọ̀mọ́ ọmọ yìí lórúkọ jésù ẹ ò ní fojú sunkún ẹ àmì o jésù bẹ́ẹ̀ ló máa rí àmì jésù jésù olúwa wa. Kí ló já sí ẹ̀rí ẹ̀rí. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Orúkọ mi jẹ́ Okiri Juliana. Okiri Juliana láti Sagam. Kí ni tó lọ́ ṣe fún yín. Nǹkan tó lọ ṣe fún mi pé third week of January ẹnìkan fún mi ní agbo tí mo mu so ọtí mi gbàgbọ́ tó ní dábẹ́rẹ́ tọ́ọ̀sì wọ́n di four Friday báyìí mo kọ̀ bẹ̀ sí ní pè ní ọyàn mi wọ́n di bíbí àti sọ́ọ̀dì láti rẹ́ lọ kí ni bàbá sókè kí ni sùn kí ni ọlọ́run gbà mí wọ́n lọ mú àná sọ̀rọ̀ sí ma bí ojoojúmọ́ máa gbọ́ fógámù mi máa gbọ́ máa lọ bá àná sọ̀rọ̀ sí ẹ̀sẹ̀ àná sọ̀rọ̀ sí pé èso máa tà mẹ́sàn-án pa omi tí wọ́n ti gbàdúrà sí máa tòmínà pa jáde sunday from saturday sunday to monday morning jáde pé kókó tó àbẹ̀yìn ó wá rà kúrò ńbẹ. Kókó yẹn rà kúrò ńbẹ. Bẹ́ẹ̀ni sọ. Jesus ọlọ́run tó pọ̀ nípa àti agbára tó fi omi ṣiṣẹ́ agbára nínú ayé yín ní orúkọ jésù tẹ násáretì mo gbàdúrà ogún yẹn ò ní gbérí mọ lórúkọ jésù àlàáfíà kò jọba láyé rẹ tá a bá rẹ ń tó gbàgbọ bí ìwọ ṣe ń jẹrìí lórúkọ jésù ọrùn aláyé wọn kọjá gbogbo àìsàn kansa kó parẹ lórúkọ jésù jésù olúwa wa. Ìwọ lẹ̀rí pọ̀ màá mi sáré wá gba ìgbàlá rẹ o. Bàbá mi ni Ọlọ́run arógun gbógun mi gbogbo ogun ayé rẹ lórúkọ Jésù ọ̀run gbé mi. Tó o bá gbàgbọ́ pẹ̀lú mi tó o bá lè sàmí dáadáa inú mi máa dùn lórúkọ Jésù ogun ayé rẹ ọ̀run gbé mi. Ogun ayé rẹ ọ̀run gbẹ́sẹ̀ lé. Sáré pariwo Olúwa o gbogbo ogun tó lé mi kiri tí ò jẹ́ mi lẹ́rìí Olúwa gbẹ́sẹ̀ lé sọ́dà dúró. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù.
Segun ti mo nilo ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun fagbara re han lori mi kin de se bi oba olorun to po ni pa ti agbara ase ti o yi pada mi men to gbagbo ri a mi se loruko jesu aye re ma fohun amen ibi kan wa to gagan to de godo de loruko jesu o ma debe amen wa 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 debe Amen. Jesus, Olua wa. Amen. Je ki ororo e ko wa lowo mo ma bless e. Mo de fe ko lo lene iyanu de gboro sede loruko Jesus. Owo ta ti je yen loruko Jesus o ma san fun o. Amen. Then awon bo se kan be to wa lorun iwo to ngbo mi. Loruko Jesus ona abayo lati san gbese na Olorun wa la fun loruko Jesus. Amen. O de ma dara fun o. Amen. Wa se bi oba. Amen. Jesus, Olua wa. Amen. Lagbara Olorun loni ni program olodo ma bere. Isoji ojo meta gbako ni olodo. Ibe lati ma se community high school ni kumapa yi inu ogba school yen gangan lati ma se ni olodo. To ba ti de olodo garage yen so pe o lo si community high school. Community high school ibe lati pa lago meri ti dago meje abo ma ni agbara ojo meta gbako la o fi wa nbe loruko Jesu oro re adayo amen iyan ni kako isoji na ma wa ni apata ni ose yi ojo wo ni Wednesday Thursday and Friday ago meri irole na ni won ma waye iyan o di program aro la lowo ni apata ti se ti Tuesday tabakuro nbe a lo soka leye yi ni a pari esi olunloyo loruko Jesu ogo re ma jade amen ani apete won ti bere program te ma se ni ododun ni annual program ni eyi ni ni ti se so oru Monday meje oni lo ma pari ta le oni ma lagbara lagbara lorun emi gan na ma wa nbe a jo se ni o ma ni agbara ja jo pade oru meje o ma ni tumo eni kan gbo ibo lo wa to tin gbo mi owo olorun ati agbara re o ma di omo amen aye ma fo amen wa de se bi oba amen Jesu Olua wa amen kon number sile fo ebe adura ati ibere 070 4178 0219 send the message yesu rele 080 8208888 loruko Jesu oro re adayo amen tolo ba fi se olokan lati se onko fun ise ranse yi lati so si die abi idame ware ko number sile
0032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu Olorun ipe ati majemu o ma boko fun loruko Jesu Amen wari anugba Amen ogo ra jade Amen awa ta fe lo Jerusalem o ti wole o ti n wole o e ko mo so lana mo ni ma pe number ti a ele pe iwo to setan tete pe number yi ka ti register tori number o ti fe pe e gbo eyin ti olohun ke to ni agbara to de nwojo lo afomo ma dagunla tete pe number ko tete register ki oniye number ti won fun wa awon you fit fly awon lo ma package irin ajo yi awon na mo to ba lo ni awon ti mo e lo ni aipe yi nitori na irin ajo won dara awon na lo ma package wa lati lo ita pe ni sebi oba trip May 27 ye o wa pataki fun awon ti oju oluwa fun omo oko le wa owo ko fun yawo lati lo e le jo wa owo lati lo iwo alufare o ti djp o de lagbara o de josin be ran pastor e ka jo lo ka jo gbadu ko ni gbagbe e laye be ni e ran awon parent e je ko lo gbadua fun yin asem be lenu won loruko jesu wari anugba amen ko no ba sile 081 28 00 8800 bro yemi lo ma gbe ekeji 080 38 36 96 5678 ajan pele kan si 080 36 96 5678 sister kemi lo ma gbe epele yi 080 30 68 1337 mama sibi oba lo ma gbe e je npe lekan 080 30 68 1337 awon number meteta yi wa fun awon to fe lo Jerusalem ko wa fun prayer request awon ta npe fun prayer request mo ti pe tele loruko Jesu wari anugba amen ori pe awon number yen ma n busy awon e gbadura fun mi ni o saba ma n pe si ori e awon ta lo fun gangan fun Jerusalem won wa ni ri pe so mo folon be yin e je ka ya se oto fun awon to lo fun Jerusalem loruko Oluwa mo gbadura ire ati anu o ma to leyin amen eyin olojo ibi oni ati eyin te se wedding anniversary mo ki pe happy birthday igba odun odun kan ni loruko Jesu e ri anugba amen ya olojo ibi kan ti wa nbi to ti ya nse amen okare loruko Jesu oro re adaye loruko Jesu amen wa se bi oba amen o gbadura loruko Jesu ire te nfe ateyin lowo amen ogo yin ajade amen era won yatan amen e o se bi oba amen kankan mo palase bi oluwa tin beti emi e wa ororo to wa lowo e ise agbara lo ma se amen ise iyanu lo ma se amen gbogbo to ba fi anoint loruko Jesu o ma kun fun ina amen agbara yo di omu amen tera yi pada amen wa de se bi oba amen be ni yori gbogbo re o jade amen Jesu oluwa wa amen igbagbo eni ko fi wi pe emi gangan le ri ko
pẹlu igbagbo e ti ri ti mu ninu eto na e tun wa fe ma je ori ofe olorun si be ni ko le dawo duro e lo sori facebook fan page e wa baba se bi oba prayers link e wa ri e like e comment e tun ma ba share lori youtube atun wa nbe ba kan na e wa baba se bi oba tv te ba tu wa ri e ri pe subscribe te ba ti subscribe gbogbo igba ti video tutun ba ti nwa o ma je ke mo ba kan na ewe tv application wa e le ni dani lori ero ilewo yin ohun te se ni pe lo si google play store e download se bi oba real tv te ba ti download e o ma lori fo yin ko sibikibi te ti le wa koda lori decoder yin e le wa nbe titi owuro ola ta tun pade lori eto alagbara nla ni ta pe ni iriwuro lata gogo marun abo titi dagun mefa owuro e ma so fun ra yin pe emi gangan le ri kan.